What state are you from? Ogun State, sir. Whatever. I'll need you to be very calm. Yes, I don't care. Yes. But, tó bá fún mi ní wàhálà, máa dá padà fún ẹ double. Wọ́n wá wọnú ayé lọ́mọ ṣàdúrà fún ọ, ó rí jáyà gbọ́n nú ayé. Àwa ti jà àwọn ogun kan. Ọ̀dà burúkú ni ẹ́. A dẹ̀ ti lágbọn ayé já. Kí ló ṣe ẹ́ náà tí o sọ̀rọ̀ ẹ̀ di kìnìún sínú ilé tó kàn máa búramúramù ní gbogbo ọgbà? Ọ̀dà tó yọ ní ẹ̀. Oh my goodness. Wàá bá a sọ. Àbẹ̀ni agbọ́n farahàn nú ayé. Kí ló ṣẹlẹ̀? Ṣé mọ́mí ti wá kù? Kí ni àǹfààní mọ́mí? Ìgbà tó wà láyé kí ló ṣe fún yín? Ó rí ọkàn dẹ́ ń jẹ́ mi ni o. Ojú mi náà kọ. Ọmọ rí jà ayé o. Ikú ò lè pa mí. I have fought this battle. I am still fighting it and I'm sure I'm going to win this battle. Gbogbo ìdájọ́ pátápátá báyìí, ọwọ́ Ọlọ́run ló wà. Mo ti sọ fún pé ó wáyé o. Get out of my sight! Kí wàá ní olùwé àwùjọ rẹ̀? Tí wàá sọ fún ọkọ yẹn mi, ìwọ ni. Torí solution yẹn gangan ni wípé ẹnu tí ìpín yẹn tó fi bú òrìṣà, òun náà ló bá tó fi yin òrìṣà. Tẹ́ ẹ bá gbẹ̀sẹ̀ wọlé, ẹ lọ kó lọ́dọ̀ àwọn alápàtà. I don't need anybody's help! Leave me alone! Olè sí tó tí ì súnké, bí wọ́n bá súnké ní ìsìn nípa yóò máa gbẹnu lọ́wọ́ rẹ̀, yóò máa fọwọ́ sọ̀rọ̀, yóò máa lo báírò àti ìwé pẹ́ o. Ẹni. Ṣùgbọ́n ní ojú tó bá ti mọ ní rí, kò lè lóhùn ìmọ̀ ní ní. Ẹ̀mọ́ tẹ̀ ń sọ. Èmi fi èlé mọ Nàìjíríà, ó sì fowó jẹ wá ń yà. Bẹ́ẹ̀ni mi ṣe rí tó ń sọ yìí, mo ti bá fà. Á mọ̀ pé èèyàn fa mi. Ká ní kókò sí mọ́mí ilé ni. Kí ló bá ṣe fún mi? Ó ṣàlọ́, àwẹ̀ tí ẹ yù. Mo dáná. Tájú rẹ̀ ò pé o fẹ́ bá mi gbé drink, mo fọwọ́ sókè báyìí. Wá gbé látàbẹ́lẹ̀. Ẹ gbé kalẹ̀ kí n tún gbé. Tẹ́fẹ́ lọ́lọ́run tó wá gbẹ̀sẹ̀ lọ́wọ́ ẹlòmíì ẹ̀ ní mọ́ tọ́rọ̀ nítorí ẹ̀ gbá o. Mo bú nájọ́ wèrè ọkànra, ó ló sì wèrè. Kọ́lọ́ mọ́ jí òdìdí káwọ́ lè mọ́ tún jẹ.